gọti gọti dog lefty. Kí ló ṣẹlẹ̀ gan? Kí ló ṣẹlẹ̀ gangan náà? Wọ́n náà wọ́n smell nice kan gbé transformer kan gan mọ́ náà. Akọ wọn ti pọ̀ gan, owó yẹn wọ́n lálé náà. Àwọn lọ́wọ́ epo elédùmarè kan gan mọ́ náà. Bí kí ló lóhun tó kẹ̀? Sami Soko no dey send. Má farawé bàbá ni. Lefty para kò wálẹ̀. Àwa lọmọ ghetto. Fún Michael Faraday báyìí ló ṣe lọ nínú ghetto wà rọmọ logo wà rọmọ igbó wọ́n ṣe máa jagbà lọ́ máa ń foríro tó bá gbé mú wọn máa gún ẹnigbó. Ààyè tí mo ti jọ́gọ̀ bọ̀ sí bá mi gbèsò mi jọ́gọ̀ pé wọ́n yìí ló lè máa yá ládùúgbò mi Maska Maya. Ẹ̀gbọ́ ta ló sọ pa lóka èmi èèyàn ni Kiss Koda ẹ̀ṣẹ̀ tó ń gbé màálù ṣubú mo ní ọwọ́ lefty ló wà. Àwọn ọmọ ghetto ghetto dey my body.